ẹni tó ń ṣàdúrà fún lé ọlọ́run ọlọ́run ní dáyẹ padà sẹ́yìn amín ẹ̀bá nàka sí ajé amín náà ẹjẹ́ nàka sí wọn ọgbà kò sọ́kọ̀ ẹ̀ mẹ́ ọkọ̀ ẹ̀ náà ti wà mẹ́ oko ẹmọ ẹ̀ náà ní o bẹ́ẹ̀ni ẹ̀bá nàka sí wọn ọlọ́ gbólóhùn tá a fẹ́ wí fún wọn ẹ̀ ní yahua yẹlẹtì yabaki ya allah yahua ọba tó dá rẹ̀ yẹlẹtì sùnà rẹ̀ yẹlẹtì ń lọ bá láàánú ẹ méje lọlọrun sọ nínú quran ló ti lu latif ọlọrun jẹ kí latif ẹ máa bá yín jẹ kí latif ẹ máa bá yín lọba yabaki ọba tí ó ṣẹkù gbogbo nǹkan ní òtàn ọlọrun nìkan lọba tí ó ṣẹkù bá wájú tọlọrun ni bá wẹyìn tọlọrun ni bá wòsì tọlọrun ni wọn ni kò sí bíi tààwọ. Ta onira mi olowa ọba. Mina, gbogbo bí kibi tẹ bá ń dé. Ọlọ́. Jẹ́ kórí pa yín máa sọ̀kalẹ̀ ń bẹ̀. Ami. Orúkọ wa atẹ́gùn ló ń bá ṣiṣẹ́ o. Bẹ́ẹ̀ni. Pọ̀tẹ̀sírí fòrìyáhì. Àhìyátún lèkọ́wùmí yàkìlúùn. Atẹ́gùn lórúkọ wa ń bá ṣe. Your name is outside. Ọlọ́. Atẹ́gùn báyìí, ẹni tí wọ́n bá ti pa atẹ́gùn orúkọ ẹ̀ báyìí. Ó ti jẹ́ Ìmọ̀mù kíṣkì nílùú Egypt kò rí iná báyìí tó fi kú. Ó sì kọ tí Ramadan 41. Yẹ́lẹ́lẹ́ yẹn wọ́n tún. Ẹlòmíà ò gbé báwo lè ṣe kọ́ wọ́n tún bẹ̀rẹ̀ rọ o mint ni o. It is not mint o. Ẹ bá nà ká sí mina. Bikíbi tó rúkọ yín wà tó dé ilé ni ọlọ́run bá a fẹ́ atẹ́gùn ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn gbólóhùn náà pé yáwó ayọ̀lẹ̀ tí ìfò yá bá kì í ya aláwọ̀ ìyá o ayọ̀lẹ̀ tí nọwọ́ dé bàbá wa kíbọ̀dé ó ní ẹ̀dá tí ń nọwọ́ ó bàbá kọ́ sílẹ̀ nù wọ́n ní.